wà ní olúwa o òróró ọba òróró àsìkí láti ọ̀run wá olúwa tú lé mi lórí lónìí, olúwa tú lé mi lórí lónìí, òróró àsìkí láti ọ̀run wá ayérayé tú lé mi lórí, òróró ọba tí ẹni tí òróró ọba tó bá wà lórí ẹ̀, tí òróró ọba bá wà lórí ẹ̀ kódà kó jẹ́ inú igbó oyin ó mú jáde wájà gbangba, yóò sì gbé ìgbé ayé ọba láàrin ìlú, yóò gbé ìgbé ayé ọba láàrin ìgboro tí òróró ọba bá ń bẹ lára ẹ̀. ẹ jẹ́ ká wo ìgbésí ayé Dávidi. ẹ jẹ́ wo ìgbésí ayé Dávidi wọ́n bí pẹ́ńtà tún pé eléyìí tiẹ̀ kò ní kankan tí ó ṣe wọ́n ní kó máa jókòó sáàrin àwọn ẹran, kó nǹkan máa darí ẹran, ìyẹn ni pé kó máa jọba láàrin àwọn ẹran, máa fún oúnjẹ, máa fẹ́ràn lóúnjẹ, kì wá tún ṣe núùlù nínú igbó ni. ṣùgbọ́n àṣẹ ọba ń bẹ lára ẹ̀, òróró ọba ń bẹ lára ẹ̀, òróró ọba ní jẹ́ kéèyàn ba lérí, ọba máa ba lérí nǹkan ni. òróró ọba ní jẹ́ òróró agbára mọ́rìmẹ́fẹ́, agbára mọ́rìmẹ́fẹ́, àṣẹ mọ́rìmẹ́fẹ́, àṣẹ má sọ̀rọ̀ òdì sí mi. àwọn tó sọ̀rọ̀ ẹlẹ́yìn wọ́n wá fẹnu lọlẹ̀ wájú ẹgbẹ̀yìn ni. àwọn tó kórìíra wọ́n bá júbà rẹ gbẹ̀yìn náà ni. ẹ̀yin náà ẹ wo Dávidi, ẹ wo ìgbésí ayé ẹ̀, gbogbo ẹni tó gbógun ti pápátá gbogbo wọn ló borí. ọlọ́run fún un ní ìṣẹ́gun ní ọ̀nà tiẹ̀. wọ́n gbàdúrà òróró ọba láti ọ̀run wá, àṣẹ ọba láti ọ̀run wá olúwa dà lé mi lórí, òróró ọba àṣẹ mọ́rìmẹ́fẹ́, agbára tí àṣà sí ọ̀ràn, agbára tí a kì í rí fín olúwa tú lé mi lórí lónìí. ẹ má tú lé mi lórí lónìí, ẹ jẹ́ àgbàládùn alẹ́ kan sí òróró ọba láti ọ̀run wá, òróró ọba àṣẹ tá a kì í rí fín olúwa tú lé mi lórí, olúwa tú lé mi lórí, ẹ jẹ́ àgbàládùn orúkọ Jésù, orúkọ Jésù. mo ń gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ òróró ọba tí gba oúnjẹ ìyàlẹ́nu ẹni, òróró ọba tí gba aṣọ ìyà kúrò lára ẹni olúwa tú lé mi lórí, ẹ má tú lé mi lórí, olúwa tú lé mi lórí. agbára ńlá àṣẹ mọ́rìmẹ́fẹ́, òróró mọ́rìmẹ́fẹ́, òróró má sọ̀rọ̀ òdì sí mi olúwa tú lé mi lórí, olúwa tú lé mi lórí, olúwa tú lé mi lórí. ẹ̀mí mímọ́ ò tú lé mi lónìí, tú lé mi lórí lónìí, ró mi ní agbára àṣẹ ọba olúwa gbé wọ̀ mí, olúwa gbé wọ̀ mí, Jésù olúwa wa. tí ọlọ́run bá fi àṣẹ ọba sí ọ lára, ohun tó o bá ti fẹ́ ọlọ́run á máa fún ẹ. tọ́ ọ bá ìdí ẹ̀ nìyẹn, ẹni tí ọlọ́run bá fún ní àṣẹ ọba má ṣe sọ̀rọ̀ òdì sí yàn, má sọ̀rọ̀ òdì sí yàn, máa súre ní gbogbo ìgbà, máa súre. rántí ọjọ́ kan tí mò ń bá àwọn mọ́là kan ṣe ní ẹgbẹ́ ilé wa ńgbà mo wà ń fàdé yìí, mo wà ń sọ fún mo ní Gárúbà, mo ní ń bọ̀ àkóyín láàárọ̀ ọ̀la o. ó ní kí ló dé? mo ní fọ́rínà ni ẹ́. ó ní ìwọ ni fọ́rínà, mo ní ìwọ ni fọ́rínà, mo ń bá ṣeré ni o. adẹ̀kú ń bẹ̀ lálẹ́ a lọ sùn, ńgbọ̀ máa tó nǹkan bí aago 4 ìdájí òru ní àwọn ọlọ́pàá ti dé ní kó gbogbo wọn lódì pàbíra bìtàbìtà. mo wà ń gbọ́ lórí, mo ní Ọlọ́run, mo mọ̀ bá ẹni ìṣeré mọ̀ ni, àkọ́mọ́tẹ̀ rò pé àbí mo plan rẹ̀ ni, mo mọ̀ ń bá ṣe mọ̀ ni, eré ni mo mọ̀ ń ṣe. ńgbò tún di ọjọ́ kan mo tún rí ọ̀rẹ́ mi bó tiẹ̀ jẹ́ wípé mo rí ni mo dúró wájú ta nínú bí rédíò Lagos ni mo wá wò pé bọ́kàn rí ẹni náà ó drive jeep kọjá, ó ní mo dẹ̀ rí inú ẹ̀. ó wá yà mí lẹ́nu bíkọ́ ọ̀rẹ́ wa yìí a máa rìn gan, ó rìn gan. bẹ́ẹ̀ bá tiẹ̀ kọ́kọ́ yìí lákòókò yẹn kò sẹ́ni tí ò ronú ọkọ̀ kan, kò wá pẹ́ rẹ̀, kò ju bí 1 hour lọ tí ọkọ̀ yẹn kọjá ló bá dé. mo ní mo rí ọ nínú jíìpù láìpẹ́, ọkàn rẹ̀ rìn ní pé òun kẹ̀ jíìpù kẹ̀, mo ní mo rí ọ nínú jíìpù, ọwọ́ àánú jíìpù sẹ́, mo rí ẹ nígbà tó máa tó ọ̀sẹ̀ kejì ẹ̀, ló bá wá bá mi. ó lọ́rọ̀ tí mo mọ̀ sọ ọlọ́mọ̀ ti sẹ̀, ẹnìkan mọ̀ rí wọn mọ̀ fi jíìpù kan ta òun lọ́rẹ̀. ìdí ẹ̀ nìyẹn, òróró ọba mò ń ṣàlàyé ẹ̀ kó lè yé wa ni. òróró ọba ni máa sọ̀rọ̀, bọ́ ọba jí láàárọ̀ sọ̀rọ̀ àṣẹ sínú ayé àwọn ọmọ ẹ̀, sọ̀rọ̀ àṣẹ sínú ayé aya ẹ̀. olúwa òróró ọba tí a fi gbàdúrà tí fi rí bẹ́ẹ̀, tí ó bọ́ aṣọ ìyà kúrò lọ́rùn mi, tí ó bọ́ aṣọ ìpọ́njú kúrò lọ́rùn mi, tí ó gba oúnjẹ ìyà kúrò lẹ́nu mi,
olúwa tulé mi lórí. ẹ jẹ́ àgbàládùn alẹ́ kan sí, ẹ jẹ́ àbá ọlọ́run sọ. olúwa o, orúkọ jésù, ìfòròyìn ọba láti ọ̀dọ̀ rẹ wá, olúwa tulé mi lórí, olúwa tulé mi lórí. ìfòròyìn ọba, àṣẹ ọba, olúwa fi lé mi lórí, olúwa tulé mi lórí, olúwa tulé mi lórí. ẹ̀mọ́ tulé mi lórí, olúwa tulé mi lórí. ẹ̀mí mímọ́ o, tulé mi lórí, tulé mi lórí, tulé mi lórí, olúwa tulé mi lórí, olúwa tulé mi lórí, olúwa tulé mi lórí. ayérayé nú àwọn ọ̀run, tulé mi lórí o, olúwa tulé mi lórí. ọba àwọn ọba, tulé mi lórí. ìfòròyìn ọba, olúwa tulé mi lórí, olúwa tulé mi lórí, olúwa tulé mi lórí, olúwa tulé mi lórí. ìfòròyìn ọba láti ọ̀run wá, ayérayé tulé mi lórí tọmọtọmọ, tulé mi lórí tọmọtọmọ. ìfòròyìn tí ó gba oúnjẹ ìyàlẹ́nu mi, ìfòròyìn tí ó bọ́ aṣọ ìyà kúrò lọ́rùn mi. ẹ̀mí mímọ́ tulé mi lórí o, tulé mi lórí o, tulé mi lórí o, olúwa tulé mi lórí. ìfòròyìn láti ọ̀run wá, ìfòròyìn agbára. ẹ̀mí mímọ́ o, tulé mi lórí lónìí, tulé mi lórí lónìí. tí ó bọ́ aṣọ ìyà kúrò lọ́rùn mi, tí ó gbóúnjẹ ìyà kúrò lẹ́nu mi. ẹ̀mí mímọ́ o, tulé mi lórí, tulé mi lórí, tulé mi lórí. ìfòròyìn ọba láti ọ̀run wá, ìfòròyìn agbára láti ọ̀run wá. ẹ̀mí mímọ́ tulé mi lórí, tulé mi lórí, tulé mi lórí, tulé mi lórí. olúwa tulé mi lórí. jésù olúwa wa, jésù olúwa wa. à ń lọ gbàdúrà lórí ìfòròyìn kẹta, à ń lọ gbàdúrà lórí ìfòròyìn kẹta. ìfòròyìn kẹta ó ní ìfòròyìn títayọ, ìfòròyìn títayọ. ẹ já lọ sínú ìwé dáníẹ́lì, ìwé dáníẹ́lì orí kẹfà, mo ka ẹsẹ̀ kẹta. ìwé dáníẹ́lì orí kẹfà, ó ní dáníẹ́lì yìí sì borí gbogbo àwọn alákòóso àti ààrẹ baálẹ̀ wọ̀nyí, nítorí pé ẹ̀mí títayọ wà lára rẹ̀. ọba sì ń gbèrò láti fi jẹ olórí gbogbo ìjọba. ọba ṣe kí ni? ó ń gbèrò láti fi jẹ olórí gbogbo ìjọba. ṣé rí ẹni tí òróró títayọ bá wà lára ẹ̀, ibikíbi tó bá wà ọmọ mọ̀ ṣe ni. bó o ṣiṣẹ́, iṣẹ́ ni ó dáa jù. bẹ́ẹ̀ ni kẹ́ pìrìsẹ́ǹtì nǹkan tí ẹni wọ́n mú. òróró títayọ nìyẹn, òróró títayọ nìyẹn. òróró títayọ yìí, ibi tó dẹ́líkéètì sí ni wípé wọ́n ì rí fín, wọ́n ì rí fín. torí pé òróró títayọ ni, òróró agbára ni. wọ́n ti torí ẹ̀ wọ́n dìtẹ̀ mọ́ dáníẹ́lì, wọ́n ti sínú wo kìnìún. ó lọ nú kìnìún, àwọn kìnìún kan dààmú wípé ohun tí ń bẹ lára ilé àṣẹ títayọ ń bẹ lára ẹ̀. ó ti dẹrin èèwọ̀ fún wọn, ó dẹrin èèwọ̀, you know. òróró tí ń bẹ lára dáníẹ́lì ó jẹ́ kó tayọ, ọkọ̀ jẹ́ ẹran àgbà, ọkọ̀ jẹ́ ní tẹ́ ń pè ní ẹran àgbà, ní pé ẹran àgbà ní ẹ fi lè irọ́. ó débẹ̀ àwọn kìnìún tẹrí bá, nítorí pé òróró títayọ ń bẹ lára ẹ̀. wọ́n á jẹ́ kó rọ́nà tiẹ̀ lọ ni. bí ẹ bá dá gbogbo èèyàn dúró, wọn ò ní dáwọ́ dúró. wọ́n á ní ẹjẹ́ àmọ́ pẹ́yìn ni ẹ fi lẹ̀ jẹ́ kó máa lọ. òróró fi mí lẹ̀ jẹ́ ráyè ṣe tèmi ni. òróró fi mí lẹ̀ jẹ́ ráyè rí ògo mi lò. ó yá gbàdúrà, olúwa o, ìfòròyìn ti tayọ láti ọ̀run wá, tulé mi lórí, tulé ọmọ mi lórí. bó ṣe ń gbà fún rẹ, máa gbàdúrà fún àwọn ọmọ ẹ, máa gbà fún ọmọ ẹ. bó bá ń wojú ọlọ́run fún ọmọ, máa gbàdúrà fún ọmọ ẹ. má sọ pé o ti bí ọmọ, máa wo rẹ gẹ́gẹ́ bí o ti bímọ, máa wo rẹ gẹ́gẹ́ bí ọlọ́run ti fún ọ lọ́mọ. bẹ̀rẹ̀ sí ní dúpẹ́, bẹ̀rẹ̀ sí ní gbàdúrà yẹn. bó ṣe ń gbà fún rẹ lọ́mọ, gbà fún àwọn ọmọ ẹ. òróró títayọ tulé mi lórí tọmọtọmọ, tulé mi lórí tọmọtọmọ. olúwa àṣẹ títayọ, òróró títayọ. ẹ̀mí mímọ́ o, tulé mi lórí, tulé mi lórí, tulé mi lórí tọmọtọmọ, tulé mi lórí tayátayá. òróró títayọ, ayérayé nú àwọn ọ̀run o, tulé mi lórí, olúwa tulé mi lórí. ẹ̀mọ́ tulé mi lórí, olúwa tulé mi lórí. òróró títayọ, olúwa tulé mi lórí. àṣẹ títayọ, olúwa túlé mi lórí. ìfòròyìn títayọ, olúwa túlé mi lórí. ẹ̀mí mímọ́ o, olúwa o, òróró agbára mẹ́tẹ̀ẹ̀ta yìí olúwa gbé wọ̀ mí, túlé mi lórí. òróró àsìkí, òróró ọba, òróró títayọ, òróró mẹ́tẹ̀ẹ̀ta yìí olúwa túlé mi lórí. ó yá máa gbàdúrà bẹ́ẹ̀ pé olúwa, òróró mẹ́tẹ̀ẹ̀ta yìí, òróró àsìkí, òróró ọba àti òróró títayọ, olúwa túlé mi lórí, olúwa túlé mi lórí, olúwa túlé mi lórí, olúwa túlé mi lórí. ayérayé o, túlé mi lórí, túlé mi lónìí. ẹ̀mí mímọ́ túlé mi lónìí, olúwa túlé mi lónìí, olúwa túlé mi lónìí. olúwa ṣàánú fún mi,
olúwa ṣàánú fún mi rebrama kashanda kaketre moko shenda òróró títayọ olúwa tú lé mi lórí jésù olúwa wa. ẹ̀yin ará mi ní olúwa bá a ti gbàdúrà fún ògo òróró àsìkí òróró títayọ òróró ọba ẹ sì mọ̀ wípé èèwọ̀ ògo wà. èèwọ̀ ògo àdúrà ìkìlọ̀ la fẹ́ gbà báyìí. èèwọ̀ ògo ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín tiraka lẹ́ni nígbà tí wọ́n bí ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ ló jáde ọmọ tẹ́ bí ní ti owó yóò rí ṣe ọwọ́ rẹ̀ ó jí sówó yóò gbogbo ire ló kó wá sáyé gbogbo nǹkan lọ́yàn látòdì ọ̀run kí ló wá dé tí kìíní tí sàmánì lọ́tínrín kí ló dé tó ń gbogbo ní fínfín tó lọ́jú kí ló ṣe tó jẹ́ wípé ìyá tó ń gbé ọyí lẹ̀lẹ̀ kítọ́kítọ́ báyìí kí ló fà á. ohun tó ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti jẹ èèwọ̀ ògo ọ̀pọ̀ ti jẹ èèwọ̀ ògo kò sẹ́ni tá a rán wá sáyé tọ́lọ́run ò pinre mọ́ wá gbàdúrà tá a bá rí ìkórìtà tí mo dé tí mo ti jẹ èèwọ̀ ògo ọlọ́run o fàánú dáhùn sí ọ̀rọ̀ mi lónìí fàánú dáhùn kínní náà jẹ èèwọ̀ ògo ṣùgbọ́n dé ìkórìtà wọn gbàdúrà Sámsónì ó jẹ èèwọ̀ ògo ó wá béèrè fún àánú pé olúwa dá ògo ìpadà ṣùgbọ́n kó tó di wípé a gbàdúrà yẹn ẹ jẹ́ àkọ́kọ́ gbàdúrà náà olúwa má jẹ́ ń jẹ èèwọ̀ ògo ohun tí màá ṣe tí màá fi dẹni tí ń táràkà ohun tí màá dáwọ́lé tí màá fi dẹni àbùkù níwájú rẹ tó òfin ní dáhùn àdúrà mi mọ́ olúwa má jẹ́ ń dáwọ́lé má jẹ́ kí n jẹ èèwọ̀ ògo mi ẹ̀mí mímọ́ o má jẹ́ ń jẹ èèwọ̀ ògo láyé mi ẹ jẹ́ ká bá ọlọ́run sọ orúkọ jésù ọlọ́run ẹ̀mí mímọ́ olúwa má jẹ́ ń jẹ èèwọ̀ ògo ohun tí màá dáwọ́lé olúwa tí n ó dáwọ́lé tí wọ́n ọlọ́run òfin ní dá mi lóhùn tí wọ́n fi dẹni yẹ̀yẹ́ wájú rẹ ẹ̀mí mímọ́ o má jẹ́ ń dáwọ́lé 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 olúwa ṣàánú fún mi má jẹ́ ń jẹ èèwọ̀ ògo láyé mi má jẹ́ ń jẹ èèwọ̀ ògo láyé mi olúwa má jẹ́ ń jẹ èèwọ̀ ògo mi olúwa ṣàánú fún mi jésù olúwa wa. ẹ̀yin ará mi ní olúwa gbogbo ògo ló lé ìwọ tiẹ̀ kò sí ògo tó gbé wá sáyé tí ò lé ìwọ tiẹ̀ Jósẹ́fù mọ èèwọ̀ ògo tiẹ̀ ní ìlú ìsálọ fún Jósẹ́fù ṣe kíni ọmọ èèwọ̀ ògo tiẹ̀ ọmọ wípé lọ́jọ́ tó ń bá ti ta lu obìnrin àjèjì tó ń tán nìyẹn ẹ jẹ́ á wò nínú bíbélì ẹ jẹ́ á lọ sínú Genesis ìta kàlẹ́ kan yẹn Genesis chapter 39 kan yẹn náà ni Genesis 39 kan náà ni Genesis chapter 39 ẹ jẹ́ ká wo láti ẹsẹ̀ kẹfà tí ẹ jẹ́ ká wo láti ẹsẹ̀ ẹ jẹ́ ká láti ẹsẹ̀ karùn-ún yẹn náà ó sì ṣe láti ìgbà tí ó ti fi Joseph jẹ olórí ilé rẹ̀ àti olórí ohun gbogbo tí ó ní olúwa ń bù sí ilé ará Egypt náà nítorí Joseph ìbùkún olúwa sì wà lára ohun gbogbo tí ó ní ilé àti ní oko ó sì fi ohun gbogbo tí ó ní sí ọwọ́ Joseph kò sì mọ ohun tí òun ní bí kò ṣe oúnjẹ tí ó ń jẹ Joseph sì ṣe ẹni dáradára àti arẹwà ènìyàn ó jẹ́ arẹwà ènìyàn ẹ̀wà máa wọ́ ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí lé aya olúwa rẹ̀ gbé ojú lé Joseph ó sì wí pé bá mi ṣe ṣùgbọ́n òun kọ̀ ó sì wí fún aya olúwa rẹ̀ pé kíyèsí olúwa mi kò mọ ohun tí ó wà lọ́dọ̀ mi ní ilé ó sì fi ohun gbogbo tí ó ní lé mi lọ́wọ́ kò sí ẹni tí ó pọ̀ jù mí lọ nínú ilé yìí bẹ́ẹ̀ ni kò sí ẹni tó pọ̀ jù mí lọ nínú ilé yìí bẹ́ẹ̀ ni kò sì pa ohun kan mọ́ kúrò lọ́wọ́ mi bí kò ṣe ìwọ nítorí pé aya rẹ̀ ni ìwọ ń ṣe ǹjẹ́ èmi ó àti ṣe hu ìwà búburú yìí kí èmi sì dẹ́ṣẹ̀ sí Ọlọ́run. tó bá jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló ní àǹfààní irú tí Dáfídì Joseph níyẹn ọmọ pé ọmọ ọ̀dọ́ náà fọgbọ́n ṣe o bọ́bá lọ rí ìdojúkọ lọ́dọ̀ ìyàwó ọ̀gá rẹ̀ mọ̀ pé wàhálà ni sọ mọ̀ pé bọ́bá dẹ̀ ń ṣe nǹkan yọmọ tọ́jú rẹ̀ yàtọ̀ ògbóhùn máa ṣírí
pé lọ́jọ́ tí òun bá ti dáwọ́lé irú nǹkan bẹ́ẹ̀ nǹkan ò lọ déédéé mọ́ nínú ilé yẹn ọwọ́ akọ̀ kí wọ́n jù ú sẹ́wọ̀n kóun sì ní aṣọ àsìkí yẹn lára. wá gbàdúrà, Olúwa má jẹ́ ń jẹ èèwọ̀ ògo, má jẹ́ ń dáwọ́lé ògo tí mo gbé wá sáyé, má jẹ́ ń pàdánù ẹ̀. Olúwa má jẹ́ ń pàdánù ẹ̀, má jẹ́ ń jẹ èèwọ̀ ògo mi. Olúwa má jẹ́ ń dáwọ́lé. ẹ jẹ́ á sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa má jẹ́ ń jẹ èèwọ̀ ògo. Olúwa tí ń ṣe èèwọ̀ ògo mi má jẹ́ ń jẹ. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. má jẹ́ ń dáwọ́lé ohun tí màá ṣe tí ìwọ Ọlọ́run òfin ní gbòm mi mọ́, tí wọ́n fi di rádaràdá wájú rẹ̀. Olúwa má jẹ́ ń dáwọ́lé, jẹ́ ráàánú gbà, jẹ́ ráàánú gbà. Jésù Olúwa wa. Torí tá a bá ń gbàdúrà gbà mí, tá a bá ń bọ akẹ́mọ̀rò gbogbo ẹ̀ náà dùn yẹn àwọn price kan wà tó jẹ́ pé ìwọ gan ó pay látara ẹ̀. Ìyẹn ni wípé ìfara ẹni dìn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn ẹlòmíín ṣe ìwọ yẹra fún o ṣe. Ọ̀nà táwọn ẹlòmíín gbà ìwọ ọ̀gbà náà yẹn. Ẹ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ oníṣẹ́ Ọlọ́run míì lónìí àwò pọ́pẹ́ àwa lọ dọ́gbọ́n ayé afẹ́fẹ́ ránṣẹ́ Olúwa lọ́wọ́. Ọlọ́run sì ń yẹ̀yẹ́ wọn. Máa forí ti lọ, máa ṣe kíni, máa fi orí ti lọ. Dáníẹ́lì ó mọ̀ pé oúnjẹ àdídùn ọba ó lè wọ ògo òun, kọjá oúnjẹ àdídùn ọba o. Wọ́n gbóúnjẹ àṣàrò elépo rẹ́dẹ́rẹ́dẹ́, àwọn ẹran kàndìkàndì tí wọ́n ti wẹ́ta lé lórí, wọ́n gbé wá, ó wò báyìí, ìwọ ògo lè mí jẹ́. Ó wá pé ẹ rí i pé àwọn ohun Ṣédrákì, Méṣákì àti Àbẹ́dínígò, àmẹ́rẹ̀ẹ̀rin yẹn, nígbà tí wọ́n yàn wọ́n pé àwọn tí wọ́n rí i pé ọwọ́ Ọlọ́run wà lára wọn láti bá ọba gún wà, wọ́n wá ní kí wọ́n bọ́ wọn kán lè bọ́ba péjú, wípé torí àwọn ìwọ̀n irú Dáníẹ́lì àti àwọn ẹgbẹ́ rẹ̀ yòókù wọ́n wá pe aláṣẹ ọba pé ẹran tí wọ́n ń pa òrìṣà wọn fi bọ́, àwa ò sì ní fẹnu wa kan ohun àìmọ́ kan, a ò ní jẹ́ńjẹ́ òrìṣà. Ẹ wá ní kíni kóun ṣe báyìí, ọba ló ní kóun ṣe báyìí. Ó ní ẹ ṣe ẹ̀wà nìkan, ẹ̀wà àti omi nìkan. Ní ìgbà tí wọ́n máa jẹ ẹ̀wà àti omi nìkan fún odidi ọjọ́ 10, ojú wọn sì ń fresh, wọ́n sì dára ju àwọn yòókù lọ. Olúwa, ohun tí ó ba ògo mi jẹ́, ohun tí ó ba àyànmọ́ mi jẹ́, má jẹ́ ń dáwọ́lé. Olúwa má jẹ́ ń jẹ́. Olúwa ṣàánú mi. Ó yá jẹ́ á sọ di àdúrà lẹ́ẹ̀kan sí. Orúkọ Jésù, orúkọ Jésù. Ohun tí màá dáwọ́lé tí ó ba àyànmọ́ mi jẹ́, tí ó ba ògo mi jẹ́, ayérayé má jẹ́ ń dáwọ́lé. Olúwa má jẹ́ ń dáwọ́lé. Olúwa má jẹ́ ń dáwọ́lé. Olúwa ṣàánú fún mi. Jésù Olúwa wa. Ẹ rí wípé Sámsónì èèwọ̀ ògo ẹ̀ ni wọ́n sì sọ fún ó gbọ́dọ̀ jẹun àìmọ́kan, ohun àìmọ́kan ò gbọ́dọ̀ kàn ọ́ lẹ́nu. Wọ́n yan tí ó máa jẹ gan fún. Wọ́n sì sọ fún àwọn ìran yín wọn yìí fẹ́yàwó níbi báyìí, yẹra fún o. Wọ́n sì sọ fún irun orí rẹ yìí agbára ni o, abẹ́ ò gbọ́dọ̀ kàn. Jẹ́ kí àṣírí yẹn kó wà nú ẹ̀. Ó wà nínú ẹ̀, ó wà nú ìyá àti bàbá àti ìyá ẹ̀, wọn ò tú àṣírí yẹn síta. Torí bí áńgẹ́lì Olúwa ṣe kì wọ́n lọ nìyẹn. Ṣùgbọ́n ohun tó mọ́ jẹ tí ó ṣe kú pọ̀ mọ́, ohun tí ó pa ọ́ kò ní wù ọ́ lórúkọ Jésù. Ohun tí ó pa ògo rẹ kò ní wù ọ́ jẹ lórúkọ Jésù. Sámsónì ó lójú kòkòrò. Ibi tó kọ́kọ́ ti já èèwọ̀ ògo rẹ̀ ni wípé ó pa kìnìún kan, òkú kìnìún. Nínú òkú kìnìún yẹn sẹ́mọ̀ ìpẹ́ ní kó máa jẹ afárá oyin, ibẹ̀ láfárá oyin ṣòro sí. Bọ́ bá sì jẹun tó jáde látara òkú kìnìún, ó ti da láìmọ́ nìyẹn. Wàá gbàdúrà, Olúwa, ohun tí màá jẹ má jẹ́ ó ní ìbáṣepọ̀ pẹ̀lú èèwọ̀ ògo mi. Ohun tó fún mi pé kí n máa jẹ, oúnjẹ tí màá jẹ má jẹ́ ó dàpọ̀ mọ́ èèwọ̀ ògo mi. Má jẹ́ ó dàpọ̀ mọ́, má jẹ́ ó wà ebi ń pa ó dé. Afárá oyin wọn ní kó máa jẹ. Afárá oyin rèé nínú òkú kìnìún ló wà. Òkú kìnìún sì rèé tí ó bá fi mú jẹ láti inú ẹ̀, ó ti já èèwọ̀ ògo, ó ti já. Olúwa, ohun tí màá jẹ má jẹ́ ó so mọ́ èèwọ̀ ògo mi. Ohun tí màá mu má jẹ́ ó so mọ́ èèwọ̀ ògo mi. Aṣọ tí màá wọ̀ má jẹ́ ó so mọ́ èèwọ̀ ògo mi. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ohun tí màá jẹ má jẹ́ ó so mọ́ èèwọ̀ ògo mi. Aṣọ tí màá wọ̀
má jẹ́ ó so mọ́ ìwọ̀ ògo mi omi tí n ó mu má jẹ́ ó so mọ́ ìwọ̀ ògo mi olúwa gbọ́ jésù olúwa wa ó já ìwọ̀ ògo àkọ́kọ́ ó wá jẹ́ni tó fẹ́ràn obìnrin púpọ̀ lọ́jọ́ tó lọ gbé géètì tó ti géètì yẹn ilé obìnrin ilé alọ́ọ̀tì ló súnmọ́ jíjọ yẹn lẹ́yìn yẹn náà ó tún fẹ́ obìnrin àjèjì ní ìlú àjèjì láàrin àwọn ọ̀tá ìyẹn lọ́wọ́ àtàn tẹ́ bá ka àwọn ìwé judges ẹni yẹn ó press ẹ̀ tó yẹ pé ó tọpinpin ẹ̀ dojú ikú ó tọpinpin ẹ̀ dojú ikú tó fi máa ṣírí agbára ẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ ni lónìí àwọn èèyàn bíi Dẹ̀lílà ń bẹ ìgbà míì wà kì í ṣe à ń sọ pé ìyàwó ẹ̀ Dẹ̀lílà ni àbọ́kọ ẹ̀ Dẹ̀lílà ni sẹ́rí ẹ̀mí Dẹ̀lílà ó káàkiri tó ọ̀bá lójú ẹ̀mí ò lè rí àwọn Dẹ̀lílà àwọn atọ́pinpin ògo àwọn atọ́pinpin orísun agbára bàbá tí bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ gbogbo béèrè wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ ńbolo wa bọ̀rọ̀ kíní yẹn dé ńbolo wa ṣe kíní yẹn sìn so ti lọ rí lọ́ọ̀yà so ti lọ ṣe gbá so ti lọ ṣàwo bó wa ni wọ́n fẹ́ mọ ibi tí lẹ́bù ẹ dé ní orílẹ̀-èdè tó wà lọ́sí láti sọ pé àdúrà ìkìlọ̀ ni wọ́n gbàdúrà Dẹ̀lílà wo ló wà lójú ọ̀nà mi Dẹ̀lílà wo ló wà lójú ọ̀nà mi tí ò ní jẹ́ rọ́nà lọ́tọ́ fẹ́ bọ́sọ̀ ògo kúrò lọ́rùn mi olúwa bá mú kúrò lónìí olúwa pinna pé wá ń yà gbogbo Dẹ̀lílà tí ń báyé mi rìn tó fẹ́ bà ògo mi jẹ́ ẹ̀mí mímọ́ finna pé wá ń yà má jẹ́ ń dáwọ́lé èèwọ̀ ògo mi ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù ẹ̀mí mímọ́ o gbogbo Dẹ̀lílà nínú ìrìn àjò ayé mi olúwa finna pín wá ń yà olúwa finna pín wá ń yà lé Dẹ̀lílà jìnnà sí mi gbogbo àwọn atọ́pinpin ògo gbogbo àwọn tí máa bọ́ sí ògo dànù lára ẹni ẹ̀mí mímọ́ má jẹ́ ń bá wọn pàdé má jẹ́ wọn ó rí mi tọmọtọmọ má jẹ́ wọn ó rí àwọn ọmọ mi má jẹ́ ó kó sọ́wọ́ Dẹ̀lílà aya mi má jẹ́ ó kó sọ́wọ́ Dẹ̀lílà èmi náà má jẹ́ ń kó sọ́wọ́ Dẹ̀lílà olúwa gbọ́ ẹ̀mọ́ dáhùn olúwa ṣe Jésù olúwa wa Gèásì èèwọ̀ ògo tiẹ̀ ní ojú kòkòrò ó sojú kòkòrò sí ohun tí Ámánì ó sì rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀ kí ló rí gbà ẹ̀tẹ̀ ohun tójú mi ọwọ́ tí ó kó wàhálà bá mi tí ó kógun wọnú ayé mi olúwa má jẹ́ kójú mi ọwọ́ má jẹ́ kójú mi ọwọ́ olúwa má jẹ́ ń ṣe lòdì sí ọ ẹ jẹ́ á sọ di àdúrà orúkọ Jésù ọlọ́run ẹ̀mí mímọ́ ohun tójú mi ọwọ́ tí wọ́n fi ṣe lòdì sí ọ tí wọ́n fi jẹ ìwọ̀ ògo ayérayé má jẹ́ kójú mi ọwọ́ má jẹ́ kójú mi ọwọ́ má jẹ́ kójú mi ọwọ́ olúwa ṣàánú mi nínú ìrìn àjò tí mo wà yìí olúwa ṣe tèmi láṣẹ pé Jésù olúwa wa ṣe wá rí ní tá à ń pè ní ìwọ̀ ògo yìí àwa tá a jẹ́ lọ́kọláya bí ìwọ ọkọ bó bá gbóná nínú olúwa fàràwọ̀ ẹ̀ lọ́wọ́ sókè kẹjọ máa gbóná nínú olúwa bí ìwọ aya bá gbóná nínú olúwa fa ọkọ rẹ lọ́wọ́ sókè kẹjọ máa gbóná nínú olúwa bí ẹ̀yin òbí bẹ́ẹ̀ bá gbóná nínú olúwa ẹ fa ọmọ yín náà lọ́wọ́ sókè láti máa gbóná nínú olúwa ẹ gbọ́dọ̀ mọ fi sínú àdúrà ní ìgbà gbogbo ọkùnrin kan lórí ètò ọ̀rẹ́ mi kan lórí rédíò lọ́jọ́ kan ó wá ṣàlàyé ìṣòro rẹ̀ kí ni ìṣòro tó ní òun ni wípé ó ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ ńlá kan ọ̀gá ni lójijì wọ́n dẹ̀ dá dúró yẹn ni pé ó ń rí ògo lò lójijì wọ́n ti bọ́ sọ ògo kúrò lọ́rùn ẹ̀ kò lè ọwọ́ awáṣẹ́ títí gbogbo ibi tó ń kọ application sí onímọ̀ páàsì ṣùgbọ́n tó bá kù díẹ̀ kó bẹ̀rẹ̀ wọ́n ní ẹ má bínú sọ́ọ̀rì àmọ́ pẹ́yìn ni wọ́n ní gbà gbà tó wá yá ló wá bẹ̀rẹ̀ sí ní rìn ló bẹ̀rẹ̀ sí ní òun fọwọ́ lé tọ́ ìsọ̀dọ̀ wòlíì ló lọ ó lóun fọwọ́ lé tọ́ ó lóun wá débì kan ó ní wá pòun pé nítorí rí lára ẹ ni wípé ẹ̀gbin wà lára ẹ̀ ó ní ẹ̀gbin tí bíi tí bó pààrọ̀ obìnrin ló dẹ̀ ti kó ó lóun èèyàn lé òun ò lójú méjì ó ní tó ọ pè ìyàwó ẹ̀ wá ń gbà yẹn ọ wá pè ìyàwó ẹ̀ dé wọ́n wá ní bóòlù ṣe kí ló dé tó ń fọ ọbẹ̀ ẹ̀yìn jọ kó ẹ níṣu ọ wá ní ìpẹ́ torí ọ̀gbagadè tó dé ọ gbọ́dọ̀ jẹ́wọ́ ọ wá ní tó kì í ṣòun náà o ẹni tó jẹ́ ẹ̀gbọ́n ọkọ òun ló introduce òun sí man friend kan ara man friend yẹn ló ti kó ẹ̀gbin ọkọ ẹ̀ wá kó ẹ̀gbin lára ẹ̀ ó kó ẹ̀gbin lára ìyàwó rẹ̀ wá gbàdúrà olúwa ẹ̀gbin tí ayé ohunkóhun tí ayé lè fẹ́ lò láti fi ẹ̀gbin ba ògo mi jẹ́ má jẹ́ ó ṣeé ṣe fún wọn
má jẹ́ ó ṣeé ṣe fún wọn. Ìrìn tí màá rìn tí wọ́n fi ba ògo mi jẹ́, má jẹ́ rìn. Ọ̀nà tí màá gbà tí ògo fi lọ mọ́ mi lára, Olúwa má jẹ́ ń gba ọ̀nà náà. Ẹ jẹ́ á bá Ọlọ́run sọ. Orúkọ Jésù, orúkọ Jésù, ọ̀nà tí màá gbà tógo fi lọ mọ́ mi lọ́wọ́ lára, má jẹ́ kí n gba. Ìrìn tí màá rìn tí n fi ní rógo lò mọ́ láyé, ẹ̀mí mímọ́ o, Olúwa má jẹ́ ń gba ọ̀nà náà, má jẹ́ ń gba ọ̀nà náà, má jẹ́ ń gba ọ̀nà náà, má jẹ́ ń gba ọ̀nà náà. Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi. Ohun tí ó pa ògo mọ́ mi lára, má jẹ́ ń dáwọ́lé, má jẹ́ ń dáwọ́lé. Ẹ̀mí mímọ́, má jẹ́ ń dáwọ́lé. Olúwa gbọ́ tèmi, Olúwa gbọ́ tèmi. Jésù Olúwa wa. Àwọn míì wà tó jẹ́ wípé tí wọ́n bá lépa wọn lójú ayé, tí à ń rógo, tí à ń rí èèwọ̀ ògo fún wọn jẹ lójú ayé, wọ́n á lépa wọn dójú oorun, wọ́n á dẹ̀ fún wọn léèwọ̀ ògo jẹ látojú oorun. Wọ́n á gbàdúrà. Agbára tí máa kọ oúnjẹ àjèjì lójú oorun, agbára tí máa kọ obìnrin àjèjì lójú oorun, Olúwa tú lé mi lórí lónìí. Olúwa dá omi yẹn lé mi lórí lónìí. Olúwa ṣàánú fún mi. Má jẹ́ ń tojú oorun jẹ èèwọ̀ ògo, má jẹ́ ń tojú oorun jẹ èèwọ̀ ògo. Ẹ jẹ́ á gbàdúrà yẹn. Orúkọ Jésù. Agbára, agbára, power to say no, to say no for any forbidden thing in the dream. Father, give it to me, give it to me. Power to reject it, Father, give it to me. Agbára, agbára tí wọ́n fi kọ̀ bí a bá fi lọ̀ mí, Olúwa fi fún mi. Agbára tí wọ́n fi kọ̀ tá a bá fi lọ̀ mí, orí ọ̀fẹ́ tí wọ́n fi kọ̀ tá a bá fi lọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, ayérayé gbé wọ̀ mí, ọmọ bá gbé wọ̀ mí, ẹ̀mọ́ gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Ohun tí màá jẹ lójú ayé lójú ọ̀run tí ó ba ògo mi jẹ́, má jẹ́ ń jẹ́, má jẹ́ ń jẹ́. Agbára, agbára tí ò ṣe é mú lójú ayé, tí ò ṣe é mú lójú ọ̀run, gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ mí, ẹ̀mọ́ gbé wọ̀ mí, ayérayé gbé wọ̀ mí, ọmọ bá gbé wọ̀ mí. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ jẹ́ á sáré lọ sí ìpele yìí, bóyá lè gba díẹ̀ ńbẹ̀ kó tó di wípé àkókò wa lọ. Ẹ jẹ́ á lọ sí ìwé àwọn ọba kìíní orí 19. Ìwé àwọn ọba kìíní orí 19. Mò ń ka ẹsẹ̀ 4 sí 5. 1 Kings chapter 19 from verse 4 to 5. Ó ní ṣùgbọ́n òun ti kára rẹ̀ lọ ní ìrìn ọjọ́ kan sí aginjù. Ó sì jókòó lábẹ́ igi júnípérì kan. Ó sì sọ̀rọ̀ fún ara rẹ̀ kí òun bá lè kú. Ó sì wí pé ó tó nísinsìnyí. Olúwa, gba ẹ̀mí mi kúrò, nítorí èmi kò sàn ju àwọn bàbá mi lọ. Bí ó sì ti dùbúlẹ̀ tí ó sùn lábẹ́ igi júnípérì kan, sì wò áńgẹ́lì fi ọwọ́ kàn án. Ó sì wí fún un pé dìde jẹun. Dìde ṣe kí ni? Jẹun. Wọ́n gbàdúrà. Olúwa, ní ìkóríta tó rẹ̀ mí sí, ìgbà míì wà èèyàn máa làkàkà nínú ohun ayé yìí. Ẹlòmíràn ti gbàdúrà á dàbí ẹ̀pọ̀ Ọlọ́run ò gbọ́, Ọlọ́run dẹ̀ gbọ́. Ṣùgbọ́n àkókò àti rí ire yẹn ni ò tí ì tó. Ó ṣeéṣe kákòókò yẹn sì ti tó kí balógun Páṣíà kan dúró sí agbede méjì ayé òun ọ̀run, gẹ́gẹ́ bí wọ́n ṣe fún àdúrà Dáníẹ́lì nígbà yẹn. Ṣùgbọ́n o nílò okun àti agbára láti dúró de Ọlọ́run. Wá gbàdúrà. Olúwa o, ní ìkóríta tó rẹ̀ mí sí, fi ọwọ́ àánú rẹ gbé mi dìde. Olúwa, fọwọ́ àánú rẹ gbé mi dìde. Ní ìkóríta tó rẹ̀ mí sí, ayérayé o, fọwọ́ àánú rẹ gbé mi dìde. Fọwọ́ àánú rẹ gbé mi dìde. Ẹ jẹ́ á sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ní ìkóríta tó rẹ̀ mí sí, Olúwa, fọwọ́ àánú rẹ gbé mi dìde. Ayérayé, fọwọ́ àánú rẹ gbé mi dìde. Olúwa, fọwọ́ àánú rẹ gbé mi dìde. Olúwa, fọwọ́ àánú rẹ gbé mi dìde. Olúwa, fọwọ́ àánú rẹ gbé mi dìde. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ọ̀pọ̀ ènìyàn ló wà lábẹ́ igi. Ẹ̀pẹ̀lọpọ̀ ẹlòmíì ó ṣubú sábẹ́ igi àìnírètí. Ẹlòmíì wà lábẹ́ igi àìnírètí. Ẹlòmíì wà lábẹ́ igi iyèméjì. Ẹlòmíì wà lábẹ́ igi ikú. Ẹlòmíì wà lábẹ́ igi àròpin tó ti ń ṣiyèméjì. Abẹ́ igi iyèméjì, abẹ́ igi àròpin, abẹ́ igi àìtí ẹ̀nírètí mọ́. Ẹ jẹ́ ṣàlàyé ẹ̀. Nígbà tí ó ti lọ oríṣiríṣi nǹkan, wọ́n dẹ̀ ti wá sọ fún ọ pé gbà kámú ní ìkóríta tó wà yìí.
ó ti dọ́dọ̀ dókítọ̀ ní kò gba kámú pé má wulẹ̀ ṣèwádìí kankan mọ́ wúńbù ẹ wọ́n ti gé kúrò tipẹ́tipẹ́ pé kò sí ìrètí mọ́. arábìnrin kan wà tí wọ́n ti gé wúńbù ẹ. arábìnrin kan wà tí wọ́n ti gé wúńbù ẹ rí. òun gá ti rò pé kò ṣeé ṣe mọ́. nígbà tí ó wá di wípé àròpin yẹn ti dé, ẹni tó wá fẹ́ ẹni tó fẹ́ gbẹ̀yìn òun lẹni tó jẹ́ wípé òun náà ò nílò ọmọ mọ́ láyé. àwọn méjèèjì ó tẹ̀ra sọ fún un pé òun ò ní gúnbù mọ́ o, àyẹn náà lòun ò fẹ́ ọmọ mọ́. wọ́n sì gbàdúrà fún un, wọ́n gbàdúrà fún wọn. ẹ wá wo ṣé Ọlọ́run wa níbi tí arábìnrin ti ń gbàdúrà. òun náà ti dé ipò àròpin suddenly kọ̀pẹ́ tí wọ́n máa rì bọ́mọ̀ ṣe lóyún nìyẹn o. obìnrin tá à ń wí ó ti fẹ́ ọkùnrin kan fún odidi ọdún 5 tí ò sí àgbọ́ pa tí àgbọ́ po tí àgbọ́ nǹkan kan torí pé kò sí wúńbù nú ẹ̀. ṣùgbọ́n ọkùnrin yẹn kú, ìtàn wà ń di ẹ̀ tó fi kú, kò sí àkókò láti sọ. ṣùgbọ́n nígbà tó nǹkan tiẹ̀ tó pé òpin ti dé, ìgbà yẹn lọ́lọ́run lòun dé wàá sọ fún Ọlọ́run. obìnrin tá à ń wí ó bí ọmọ o. Olúwa lábẹ́ igi àròpin tí mo wà yìí fàánú gbé mi dìde, fọwọ́ ìyanu rẹ gbé mi dìde, fọwọ́ àánú rẹ gbé mi dìde lábẹ́ igi àròpin. Bàbá, gbogbo ìtàn tí dókítà ti kọ nípa mi, Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù ó pa ìtàn ibi rẹ láyé mi lónìí. Wá ṣí ìwé ọ̀tun fún mi. Olúwa lábẹ́ igi àròpin tí mo wà yìí, Olúwa gbé mi dìde kúrò ńbẹ̀. Olúwa gbé mi dìde. Olúwa gbé mi dìde. Ọlọ́run tó gbé Èlíjà dìde kó lábẹ́ igi júnípérì tó ṣubú sí níbi tó ti fẹ́ gba ẹ̀mí ara rẹ̀. Ó ti dé ìkóríta àròpin, ó ti dé ìkóríta ìnírètí. Áńgẹ́lì yẹn sì máa ìní ẹ̀, ó sì fọwọ́ tọ́, ó ní dìde jẹun torí pé ó tó kù fún ọ tó fẹ́ ṣe láyé. Ìrìn àjò pọ̀ níwájú rẹ tó fẹ́ rìn, èyí kì í sí òpin rẹ̀. Wá gbàdúrà lábẹ́ igi àròpin tí mo wà yìí, ní ibi tí wọ́n rò mí pin sí. Ọlọ́run wa nawọ́ àánú sí mi. Olúwa nawọ́ àánú sí mi lábẹ́ igi àròpin táyé fi mí pamọ́ sí, mú mi jáde kúrò ńbẹ̀. Abẹ́ igi àròpin tí ayé rò mí pin sí, Olúwa mú mi kúrò ńbẹ̀ lónìí. Olúwa mú mi kúrò ńbẹ̀ lónìí. Ó yá sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Abẹ́ igi àròpin ètí ayé fi mí sí, Olúwa mú mi kúrò ńbẹ̀. Olúwa mú mi kúrò ńbẹ̀. Jésù Olúwa wa. Wàá tún gbà báyìí pé Olúwa o, lábẹ́ igi ikú tí ayé lé mi dé, Olúwa bá mi pàdé ńbẹ̀ pẹ̀lú oúnjẹ ìyè. Oúnjẹ ìyè ó ńlá fún Èlíjà lábẹ́ igi yẹn. Lábẹ́ igi ikú tá a lé mi sí, Olúwa bá mi pàdé ńbẹ̀ pẹ̀lú oúnjẹ ìyè. Fóúnjẹ ìyè rẹ bọ́ mi, fàkàrà ìyè bọ́ mi láti òde ọ̀run wá. Ìkóríta tí ọ̀tá rò pé màá kú sí, jẹ́ kí n jẹ́ ní iyì, jẹ́ ń dẹ́ alààyè ọkàn. Ibẹ̀ náà kò ti fún mi ní ọjọ́ gbọ́ọ́rọ́ sí. Ìkóríta tí ọ̀tá ti rò pé ó ti tán fún mi, ibẹ̀ ni kò pàdé mi. Olúwa pàdé mi níbẹ̀, gbé mi dìde, gbé mi dìde. Olúwa gbé mi dìde, ẹ̀mọ́ gbé mi dìde, ayérayé gbé mi dìde. Olúwa ṣàánú fún mi. Olúwa jẹ́ kádùá mi ó gbà. Jésù Olúwa wa. Wàá tún gbàdúrà pé Olúwa, àní lábẹ́ igi àròpin tí ayé lé mi sí, bá mi pàdé ńbẹ̀ pẹ̀lú áńgẹ́lì olóore mi. Bá mi pàdé ńbẹ̀ pẹ̀lú áńgẹ́lì aláàánú mi. Orúkọ Jésù Ọlọ́run ẹ̀mí mímọ́, lábẹ́ igi àròpin tí ayé lé mi dé tàbí tí èmi gan rò pé mo wà yìí, Olúwa bá mi pàdé ńbẹ̀, bá mi pàdé ńbẹ̀ pẹ̀lú áńgẹ́lì olóore, pẹ̀lú áńgẹ́lì aláàánú. Gbogbo ibikíbi tí àwọn ọmọ mi bá wà, bá wọn pàdé pẹ̀lú áńgẹ́lì aláàánú, pẹ̀lú áńgẹ́lì olóore. Níbikíbi tí aya mi bá wà, bá wọn pàdé pẹ̀lú áńgẹ́lì aláàánú, pẹ̀lú áńgẹ́lì olóore. Olúwa bá mi pàdé pẹ̀lú áńgẹ́lì aláàánú, pẹ̀lú áńgẹ́lì olóore. Olúwa dáhùn, Olúwa dáhùn. Jésù Olúwa wa. Wàá tó gbà báyìí wípé Olúwa o, fàánú já mi gbà kúrò lọ́wọ́ ìṣòro tó fẹ́ gba ẹ̀mí mi yìí. Olúwa fàánú já mi gbà kúrò lọ́wọ́ ìṣòro tó fẹ́ gba ẹ̀mí mi yìí. Olúwa fàánú já mi gbà kúrò lọ́wọ́ ìṣòro tó fẹ́ pa mí yìí. Ẹ jẹ́ á sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, fàánú já mi gbà kúrò lọ́wọ́ ìṣòro tó fẹ́ gba ẹ̀mí mi yìí. Fàánú já mi gbà kúrò lọ́wọ́ ìṣòro tó fẹ́ gba ẹ̀mí mi yìí. Olúwa ṣàánú mi, Olúwa ṣàánú mi. Olúwa fàánú já mi gbà kúrò lọ́wọ́ ìnira. Fàánú já mi gbà kúrò lọ́wọ́ òṣì àti ìpọ́njú. Fàánú já mi gbà. Olúwa gbọ́, Olúwa gbọ́. Ẹ̀mí mímọ́ dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn.
Jésù Olúwa wa wá gbàdúrà yìí gbogbo ẹ̀yin tó ń wojú Ọlọ́run fún ìwé ìgbéyìí ní ìkóríta tí mo dé yìí tó dàbí ẹni pé kò sí ìrètí mọ́ ní ti ọ̀rọ̀ ìwé ìgbélú mi. Olúwa jẹ́ káàánú ó fọhùn fún mi, jẹ́ káàánú ó fọhùn láti ìhà gúúsù láti ìhà àríwá. Òfin tuntun tí ó fààyè gbà mí Olúwa jẹ́ kó wá sí ìṣe. Olúwa dìde jẹ́ kí n rí tèmi ṣe, jẹ́ kí n yọ kúrò nínú àgàdá tí mo wà yìí, jẹ́ ń yọ kúrò nínú ìkóríta àkámọ́ tí mo wà yìí. Olúwa ṣàánú fún mi. Ẹ jẹ́ bá Ọlọ́run sọ orúkọ Jésù, orúkọ Jésù. Ní ìkóríta tí mo rò pin sí, fàánú gbé mi dìde, fàánú já mi gbà, fàánú já mi gbà kúrò nínú àhámọ́, kúrò nínú àhámọ́. Olúwa fàánú já mi gbà, mú ògo mi já gbangba, jẹ́ kó ògo mi ó fọhùn, jẹ́ kó ògo mi ó fọhùn. Olúwa dìde, Olúwa dìde ìrànlọ́wọ́ mi, ìrànlọ́wọ́ kó wá lọ́tùn, ìrànlọ́wọ́ kó wá lósì, ìrànlọ́wọ́ kó wá níbi láti ìhà gbogbo. Olúwa gbọ́, Olúwa gbọ́. Rebra makashande kaketre moko shanda, rebro moko shende kakatre moko remenge shanda, entre moko shende kakatra moko shendeka, lebro moko shende kakatre moko shende kakatre moko shanda, rebra moko shende kakatre moko shanda. Jésù Olúwa wa, ọ̀pọ̀ ìgbà míì o lè yàn dé ìkóríta kan tó ní lálábàárò, kò sẹ́ńtà lè fọ̀rọ̀ lọ, kò sẹ́ńtà lè fọkàn tán, gbogbo olúkálùkù lọ́dàbẹ́ pé wọ́n pa ọ́ tì. Wà wá gbàdúrà, Olúwa o, ní ìkóríta tí mo wà yìí jẹ́ káńgẹ́lì aláàánú mi ó wá mi kan, ráńgẹ́lì olóore mi sí mi. Ní ìkóríta tí ò sẹ́nìkan tá a gbẹ́kẹ̀lé yìí, Olúwa jẹ́ káńgẹ́lì olóore mi ó bá mi pàdé, jẹ́ kí n pàdé áńgẹ́lì aláàánú mi. Ó yá sọ di àdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa ní ìkóríta tí mo wà yìí jẹ́ kí áńgẹ́lì olóore mi jẹ́ kó bá mi pàdé, jẹ́ kí áńgẹ́lì aláàánú mi kó bá mi pàdé. Olúwa ṣàánú fún mi, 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 Olúwa ṣàánú fún mi. Rebro moko shende kakatre moko remenge shanda, rebra moko shende kakatra moko shenda, rebra moko shende kakatre moko remenge shanda, rebra moko shende kakatra moko shenda, lebro moko shenda. Olúwa ṣàánú fún mi. Jésù Olúwa wa, wà á tún gbàdúrà yìí pé Olúwa, nígbà tí Jésù dé ìkóríta kan, Jésù dé ìkóríta kan, ó ní Olúwa ọba jẹ́ kí aago yẹ̀ lórí mi, ṣùgbọ́n gbàdúrà kan sí, ó ní jẹ́ kí ìfẹ́ rẹ̀ ó ṣẹ. Ìfẹ́ rẹ̀ ló ṣẹ lónìí tó fi di ọba àwọn ọba. Wà á gbàdúrà ohunkóhun tó wù kí n máa là kọjá, ìfẹ́ rẹ̀ jẹ́ kó di mímúṣẹ láyé mi, jẹ́ kí ìfẹ́ rẹ̀ ó di mímúṣẹ. Ìfẹ́ rẹ̀ ni ọjọ́ ṣẹ, má jẹ́ kí ìmọ̀ òkùnkùn ó ṣẹ lé mi lórí, ìmọ̀ ọ̀tá má jẹ́ kó ṣẹ, ìmọ̀ rẹ̀ ni ọjọ́ ṣẹ. Ẹ jẹ́ á sọ di àdúrà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ní ìkóríta tí mo wà yìí jẹ́ kí ìfẹ́ rẹ ó di mímúṣẹ láyé mi, lórí ọmọ, lórí aya, lórí iṣẹ́ rẹ, lórí iṣẹ́ ìránṣẹ́. Olúwa jẹ́ kí ìfẹ́ rẹ kó di mímúṣẹ. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Orúkọ Jésù, orúkọ Jésù. Ipa tó ju pa agbára tó ju gbogbo agbára lọ, ọba tí jẹ́ èmi ni mo bẹ̀rù. Adúpẹ́ o fún orí ọ̀fẹ́ tí ẹ fún wa láti gbàdúrà yìí lónìí. Ọlọ́run àánú o, oríṣiríṣi ọ̀nà láti nà pa àdúrà sí. A ti bẹ̀bẹ̀ fún òróró àsìkí, a ti bẹ̀bẹ̀ fún òróró agbára, a ti bẹ̀bẹ̀ fún òróró ọba, a ti bẹ̀bẹ̀ fún òróró títayọ. Olúwa túlé wa lónìí lórúkọ Jésù. Olúwa túlé wa lónìí, ẹ̀mí mímọ́ túlé wa lónìí, Olúwa túlé wa lónìí. A ti gbàdúrà Ọlọ́run alágbára o, ọba àwọn ọba, pé kárí ògo wa lò, kárí àsìkí lò. Olúwa járí àsìkí lò. A ti gbàdúrà lòdì sí èèwọ̀ ògo, gbogbo èèwọ̀ ògo tí ọ̀tá lè gbé sí ojú ọ̀nà wa. Olúwa palẹ̀ mọ́. Ẹ̀mí mímọ́ o, ìkóríta tí ọ̀tá ti ń dúró dè wá sí láti jẹ èèwọ̀ ògo wa, Olúwa bá wa pàdé ńbẹ̀ pẹ̀lú àṣẹ ìṣẹ́gun. Olúwa bá wa pàdé ńbẹ̀ pẹ̀lú àṣẹ ìṣẹ́gun. Kí o sì jà fún wa, kí o sì jà fún wa, kí o sì jà fún wa, kí o sì jà fún wa. Ẹ̀mí mímọ́ o, jà fún wa. Olúwa o, jà fún wa. Àwa ké pè ọ́, gbogbo ẹnikẹ́ni èyí tí ọ̀tá ti jẹ́ kọ́rẹ̀, tá a bá rí ẹnikẹ́ni tó wà lábẹ́ igi àìnírètí, tá a bá rí ẹnikẹ́ni tó wà ní abẹ́ igi iyèméjì lónìí, bàbá mi àti Ọlọ́run mi, ọwọ́ agbára rẹ fi gbé wọn dìde, ọwọ́ àánú rẹ fi gbé wọn dìde. Ìkóríta tí ẹnìkọ̀ọ̀kan dé tí wọ́n ti rò pin sí, áńgẹ́lì olóore jẹ́ kó bá wọn pàdé ńbẹ̀, áńgẹ́lì aláàánú jẹ́ kó gbé wọn dìde lórúkọ Jésù. Ìkóríta tí àwọn ènìyàn dé tí wọ́n dàbí aláìléèyàn, tí wọ́n dàbí aláìlẹ́bí, lónìí jẹ́ káńgẹ́lì olóore kó wá wọn rí,
áńgẹ́lì aláàánú kó wá wọn rí, áńgẹ́lì olóore kó wá wọn rí, tọmọtọmọ tilétilé Olúwa ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn ọmọ wa bí tí wọ́n bá wà, áńgẹ́lì aláàánú kó wá wọn kàn, áńgẹ́lì olóore kó wá wọn kàn. Ògo ni fún orúkọ yín o. Àdúpẹ́pẹ́ ti gbọ́, àdúpẹ́pẹ́ ti ṣe. Olúwa ṣeun o. Gbogbo àdúrà tá à ń gbà yìí, jẹ́ àrípa ẹ, jẹ́ àrẹ́sí ẹ, jẹ́ àjẹ́rìí ẹ kó di ẹ̀rí fún wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ọjọ́ sátidé tó ń bọ̀ yìí ó ní orí òkè látago 9 òwúrọ̀, torí ọjọ́ sátidé yẹn àní nípàdé lórí line, ṣùgbọ́n aago 12 lójoojúmọ́ tá ìparí 50 days sí Eastern Texas time ni o. Mi mọ àdúgbò yín time tó bá wà ẹ fi gèsè tiẹ̀. Olúwa bùkún fún wa ní ọjọ́ sátidé látago 9 ti dago 12 òun láfi wà nínú wàyà àjàdúà. Olúwa yóò bùkún fún wa o. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́ àṣepọ̀ kó tó di pé a máa lọ. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, fẹ́ mọ́ ti Ọlọ́run, àdàpọ̀ ti ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé láti sísè lọ àti ti láéláé. Àmín. Nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo, èmi yóò sì máa gbélé Olúwa láéláé. Àmín. Praise the Lord. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ pè wá, ẹ lè pè wá lórí +1 281 857 3658 +1 281 857 3658. Yóò dára fún yín o. A ó pàdé ayọ̀ lọ́la. Jésù á wà pẹ̀lú yín o. Iwájú ó tì yín o. Àdúrà yín ti gbà o. God bless you. You're welcome. Give thanks to God. Jahawan ìkíni ìgbàanì ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún gbégbá o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún. Jésù nìkan lolùgbàlà tó lè gbà nílà. Jésù nìkan lolùgbàlà tó lè gbà nílà. Jésù nìkan lolùgbàlà tó lè gbà nílà. Ọba wa ni kò fìyè fún o. Jésù nìkan lolùgbàlà tó lè gbà nílà. Jésù nìkan lolùgbàlà tó lè gbà nílà. Jésù nìkan lolùgbàlà tó lè gbà nílà. Ọba wa ni mo fìyè fún ọ. Hallelujah. Hallelujah.